mẹ́wàá bí mo ṣe ń wò yìí kí lòun tó ṣẹlẹ̀. Ìbéèrè tí fẹ́ bèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà rèé, àwọn immigration tó wà ní airport wa, arábìnrin ní jẹ́ kó yọ ipò wọn ò ní pálí, ò dà bọ́ ọ̀bà ní pálí, ó sì lè lọ́lé. Àmọ́ ìjọ ní ìwé ìrìnnà, ìyẹn ìwé pàjáwìrì, kò ní, ó lóun ò mú nǹkan kan wá, ẹ sì tẹ́wọ́ ẹ gbà wọlé. Ṣé kò sófin nílùú Nàìjíríà la fẹ́ pè é? Ǹjẹ́ ẹ ṣe ìwádìí kí ni ohun tí arábìnrin yìí ṣe? Àmọ́ kí n tó rí jìnà, ẹ jẹ́ sáré ka kọ́mẹ̀ntì àwọn èèyàn. Òpó ti ṣí kalẹ̀ báyìí o, ẹ jẹ́ àjọ ọ̀gbàrà wa ní àmọ̀ràn, àti wípé irúfẹ́ àmọ̀ràn wo lẹ fẹ́ bá mi gba arábìnrin yìí, àti wípé ìjọba ìlú Nàìjíríà kí la fẹ́ sọ fún wọn? Ìgbésẹ̀ wo lè rò pé wọ́n gbọ́dọ̀ gbé ní kíákíá láti ran arábìnrin yìí lọ́wọ́? A ní láti ràn án lọ́wọ́ o. Ọ̀nà tèmi mọ̀ tí mo fi lè ṣe ìrànlọ́wọ́ tèmi rèé, nípa kí n pariwo rẹ̀ sí ayé kí ayé gbọ́, tèmi lèmi ń ṣe yìí, ewo lẹ̀yìn náà lè bá mi bá arábìnrin ṣe, nítorí arábìnrin yìí kọ́ o, nítorí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni. Tó Ṣọlá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ torí Ṣọlá o, Ṣọlá Fásánì, she is divorced and her husband is in France. Ẹ gbọ́, òun ló ń sọ yìí, ó ti kọ ọkọ rẹ̀ wípé ọkọ rẹ̀ ń bẹ nílùú France. Tìjáni ọmọlára, irọ́ tìjáni ọmọlára ní I feel for the children. Bẹ́ẹ̀ni, àwọn kan tún ní his son, she said, ọmọ ọdún mẹ́wàá, ó ti pé ọmọ ọdún mẹ́wàá. Kí ni ohun tó ṣẹlẹ̀? Kí ni ohun tó ṣẹlẹ̀? Kí ni ọ̀nà àbáyọ? Kí ni ọ̀nà àbáyọ? Ẹ lè pè mí sórí 078-503-97511. Kí ni ọ̀nà àbáyọ? 078-503-97511. Bẹ́ẹ̀ bá fẹ́ pè láti ìlú Nàìjíríà, ẹ fi +44 78 503 97511. Ẹ lè kọ́ ní a kind hearted Nigerian prince have given them good shelter. Ẹ bá ṣe o, ọmọ ọba tó ṣe yìí, Ọlọ́run ọba yóò rán aláàánú sẹ́yìn náà. Lágbo Ọlọ́run ọba mi ọba Àláwù Rabi, ẹ ò ní rádánwò láṣẹ Ìdùmàrè. Tó nígbà tí ẹnìkan ń kọ́ sí bíbà yìí o, ìyẹn Azeez Sadiq. Azeez Sadiq ní the woman is just joking. Joking kẹ̀, àwàdà kẹ̀, ẹ rí àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń sun ẹkún ni. Àwàdà kọ́ o, àwàdà kọ́ o, ohun tó ṣẹlẹ̀ gangan rèé. Akọ́láwọlé Z yìí ní how could Nigeria immigration grant her entry to Niger, only Nigeria to corrupt. Ó tọ́ ni, báwo ni ẹ ó ṣe gbà ẹgba ènìyàn lọ́wọ́ kan bẹ́ẹ̀? Ṣé àjọmọ̀ wọn ni? Ṣé àjọmọ̀ wọn ni? Tàbí ẹ̀ṣẹ̀wó gangan lárábìnrin yìí ṣe gan? Ẹ̀ṣẹ̀wó gangan ni arábìnrin yìí ṣe gan? Tó ẹ̀ kọ́ ní they both left Nigeria and lived together in Italy. Ìyẹn ni pé wọ́n jọ kúrò láti ìlú Nàìjíríà, wọ́n jọ lọ sí ìlú Ìtàlú ni. Ó dà ìyàwó di èrò Jamani kọ́ nìyẹn, ọkọ̀ wa ń gbé France. Tó kábíyèsí Elédùmarè, ẹ wá o, àmọ̀ràn kan ní fẹ́ gba gbogbo ẹ̀dá tí ń bẹ lájò, gbogbo ẹ̀dá pátápátá, ìbá aṣọkùnrin ìbá aṣobìnrin tí ń gbé lájò. Wò ó, ẹ jẹ́ àmọ̀ rántí ilé. Èmi máa ń sọ gbà wípé ilé tẹ rí yìí, ilé tẹ rí níbo nílé? Nàìjíríà nílé. Ilé yẹn la bọ̀ sí mi oko. Kò sí bí àjò ṣe lè dùn tó láyé o. Ilé yẹn, ẹ má jẹ́ àgbàgbé ilé. Ṣé arábìnrin yóò kí rántí Nàìjíríà rárá ni? Ṣé kò lọ́rẹ̀ẹ́? Ṣé kò lẹ́bí? Ṣé kò lára kankan nílùú Nàìjíríà èyí tó máa ń pè ní gbogbo ìgbà? Ṣé kò nẹ́nì kankan
nilu Nigeria se ta kuku wa gba bi pe nipa to de ilu Ebo o ti gbagbe ilu Nigeria patapata so ti gbagbe ile debi wi pe irufe jamba bayi wa sele o wa di pe I'm stranded ah nilu baba re kini o ba sele nilu baba to biyan lomo iyen ni pe o wa lara o lebi o lo ba ka o niye kan o ku die ka to gbogbo e da tin be lajo e ma je agbagbe ile e ma je agbagbe ile nitori pe iru nkan bayi o wa niwe ni o niwe ni o e je a ma se ranti ilu wa Nigeria a mo wi pe won pariwo lostun won pariwo losi Niger o da Niger o da amo be amo ta ba dajo e je a ma ranti a ni kalo ma gbe ilu Nigeria pada rara o amo ka ma ranti elomi fi iya ati baba le sinu Nigeria ojo to wo lo ibo yi lo ti bu iyepe Niger dani mo mo enikan ni ile yi o ni baba o ni iya o le ti de Nigeria gbeyin ogun odun ni 20 good years baba ati iya si nbe nilu Nigeria o de ni iwe lai se pe ko le lole o ni iwe o ni iwe ki lo wa fa ta wa gbagbe ile ki lo fa baba wi elomi sa fun osu ataje ta lo so fun e wi pe osu ataje to nsa fun Nigeria ko si nlu Ebo ta lo so fun e pe osu ataje to nsa fun nilu Nigeria o si nilu Ebo e te to ka comment die Solomon oje aga won ni where it is the family in Nigeria from what state nibo ni ebi re wa nilu Nigeria o to Solana so wi pe o she had Italian passport she entered Germany with which was taken from her o ni pali italo won wa gba lowo re e wo Solo Fasan Yobano ni, please, I would really appreciate if you can call in on this program and narrate this story, please, and please, and please, I'm begging. I would really, really appreciate that if you can just call in on the program tonight, please. You can call on +44 78 503 975. If you are calling from Nigeria or if you are calling from abroad here, please, you can call us 078-503-975-1. E jo tro Olorun Sola Fasan, I think you know much about this story. Eyin le ba ton imole si idi oro yi. Please, please, please. E pe mi sori 078-503-975-11. Dr. Thompson ni, women are deliberately giving birth without father in Europe. Emi ko mo so be o. Dr. Thompson lo so be. To nigba ti mo ri erikan na won ni ati kan ile kan how could Nigeria immigration grant our entry to on ta n ba bo re nigba ti mo reti ipe Sola Fasan please and you can easily call me on WhatsApp as well on that number ele ri lori WhatsApp mi just call me on WhatsApp ki gbogbo eyan ki won fi ti gbo itan iya yi tori Olorun ba e je ka ma se iranti ile se koko se pataki momo obirin kan ti n be ni Nigeria lowo lowo bayi obirin yi o bi omo si ilu London ni bi omo re to bi laye re omo eyo kan soso ni ibi lo bi si amo nigba to bi omo yi omo yo pe odun kan o gbe pada si ilu Nigeria ba se n soro yi omo yi ti di omo odun 15 years ago lomo ti wa Naija e wa gbo iya oniwe o se mo pe omo na oniwe
won si ti da won pa si Nigeria ni seyin iya wa so wi pe ona wo lomo hun fi le gba iwe ona wo lomo hun fi le gba iwe ibisi lohun bisi ama o ko pe omo ko ju omo du kan lo to ti gbe lo si ilu Nigeria se ti ri yen bi bo ba bi mo si ilu Ebo bi iwo iya bi baba o ba niwe omo re o niwe omo re o niwe amo ki lo wa le sele to fi je pe ni oru ogojo ni dede ago meji arabirin ni ni won kan ilekun won si mu ohun atomo ki lo sele ese wo ni arabirin ise orufe ese wo ni o se amo arabirin je bi ohun go se ko lebi se ko lara ninu Nigeria ni eni ta gbe ginshi to so pakonu eni ta gbe geshi to so pakonu omo Naija o wa pada si Naija o wa ri ile to ma de si ki lo le fa ohun to buru jai ni mo ri princess oluwa seun mercy e ka bo sori eto yi o mo ki gbogbo yin patapata lori eto ni asale oni kini ero wi pe o sele kini ona abayo aziz sadiq mo kin dada o kini ona abayo 0785039711 ba ba deni ti o le ba wa dasi oro arabirin yi ah o da o ah Shola ti so pe won pe mi o won ni mi gbe ago won rara o mi o ti ri o e tun mi pe e tun mi pe e tun mi pe ko ti debi e jowo e tun mi pe a ko ti debi ko ti debi e ki ma gbe ke rara o ka ma ri bayi ni Paul wi e jowo o ati mi Shola Fasan e jowo e tun mi pe e tun mi pe ki e le ba mi ton imole si oro arabirin yi ki lo ma se ki lo sele ti won fi deport arabirin si ilu Nigeria nigba ti mo nreti ipe anti mi ye Osola Fasan oya etun mi pe ki gbugba aye le mo ododo oro yi gangan kini ohun to se arabirin ye mo nreti ipe yin mo nreti ipe yin o kini ohun to sele kini ohun ti o sele Kenneth Lambert, and you know, I know European immigration laws. My advice is Nigerian government should investigate the case properly. Nigerian government should investigate the case only properly and find out the truth of this case. My heart goes to the beautiful kids. God will surely make a way for the kids. Awon omo to de lu Nigeria ri won ni efon ti je won bi ah ka bi se ledu mare efon ti je won ni ilu Nigeria bi iya ti baba ti le se injo ye ki omo tun ma pin ninu ese obi injo ye ki omo ma pin ninu ese obi awon omo kekeke meta ni arabirin bi o si ilu Germany amo tun je wi pe won deport re si ilu Eko si ilu Eko kini ona abayo mo ri Merinat Abimbola Agbaje e ka bo si ori eto yi kini ohun ti o sele kini ona abayo kini ona abayo e ma je ki agbagbe ile fun gbogbo awa ta nbe ni ajo e kokko ma pe won ara ile re gbogbo e na ko lowo Yoruba bo Yoruba ni ajo oju owo lo amọ elomi nitori pe ara Naija ma nbere owo lowo re ah ko ti le fe ijo tele mi ti dere bayi lo ti yo sim card re ti sonu lo ti yo sim card lo ti sonu wi pe ki a ma pade mo elo okola elo e ma kale elo elo ma bẹ́ẹ̀ ni orí ètò lẹwà yìí mà. tó èmi ni sọlá pàṣẹ ọmọ fẹ́ dá sọ̀rọ̀ yẹn ni. ẹ ṣe kan ìyá mi kò ní bàjẹ́ fún yín lágbára ọlọ́run ọba mi.
Mo ni ko ni baje fun yin lagboro Olorun ese go an gbo ma. Ami o Jesu, ami. Ejo, e ba mi la itan yin lekun re ki lo sele gangan mo. Nko to sele ni pe ngba ti won gbe obirin yen ti ori afefe. Ani o ese gbogbo Nigeria so won wa tu pada se another playback. Se mi go wo ni aro yi ni US ni Dubai. So ninu eto yen ni mo ti wa discover pe lo to ni won bi pot obirin ki se gbo fi dibo. Ko fi dibo? E na won to so e. What she said, she got married to her husband in Nigeria here, over there in Nigeria, and they both left Nigeria for Italy, according to her. So when they got to Italy, they had their first son, that is about 10 years of age, that senior one there. Okay, in Italy, ma'am. Italy, no one before son, no one yet. Okay. So that they started facing a lot of challenges. Problem. That is America's problem. But she didn't want to really talk much on that. If it was in between, I want to fight for divorce. That they not divorced then. The husband moved ahead to France. Okay. Why? Because when they were in Italy, they both had Italian passports. Okay. So she moved over to Germany, I think to seek asylum. So upon entering Germany, they seized her Italian passport. And they never gave it. They never give her back until it expired in their hand. So she was without Nigerian passport, and the Italian passport she came in with was also invalid. So that she not said, even when they want to deport her, she said if they want to deport her, they should have deported her back to Italy. Yes, because that's the passport she has, that she never had Nigerian passport with her. And that they kept on telling her that she should go and have Nigerian passport. She told them that she cannot have, she doesn't want to have Nigerian passport. That she came into their country with Italian passport. So why are they telling her to go and get Nigerian passport? That was very wrong, man. Now? Hello? Mommy, ijoba Germany jebi gan. What jebi? If that should be the case. From Italy. The last girl, me. OBC Germany. The first one. Hey, but what about deport your father? What deport your now? That's what she's saying. Now say, oh, whoever they Nigerian passport war, well, Jam. No. You say, Nisi, Nigerian government, let it dash it by now. I don't know, but that's the problem we have at home. Hey, yes, that's sir. The problem we have at home. Oh God, may God help us. And the guy who took up our case, the guy did a lot of jobs because he has done three episodes that I have watched online. Wow. The woman was very grateful. Wow. I like the prince is not even in the country. I'm very sure he would have taken up our case. Oh, God. You should do something about it. No. Go to German embassy there. When the German embassy is in Nigeria, they should verify. What is the problem of that woman? Ah. Oh, thank you very much, mommy. God bless you, man. Eshe go. Oh, God bless thank you so much. Eshe, ma. Bye, ma. Aha! Se e ti gbe ekunre raro iya yi alakunrin to ni pe iya yi nsan ni ro o ohun le n gbo yo wi pe okodoro oro ohun ni
ohun ton sele o ki n se pe o n dimo o ki n se pe o n sere o awada ko le leyi o o toro ti o n sele gangan ni amo akoko ire e je ka ke si ijoba lu Nigeria ijoba Nigeria won ti n so yin lenu ju akoko re bayi eni lati fi agbara yin han akoko re bayi eni lati da soro obirin yi o ijoba Germany fowo lagbara loju re ijoba Germany fi owo lagbara loju re o ilu ita lo ni arabirin ti gbawo Germany o si ni iwe ita lo lowo debi pe o wa expire si ilu Germany oh to ijoba Nigeria akoko re o to Kenneth Lambert ayi ni okay mo ti ka tin to baba tun de afani elomi to le pe sori 078 503 97511 kini ona abayo arabirin yi ati wipe nibo la nlo gan lorilede Nigeria e ma wo ijoba ilu Ebo ta wa wa yi iyen ni ilu England yi bi omo England yi ba ni isoro kan ni ilu ajoji ha ijoba ilu ya dide hawo lati yo omo won eyo kan soso kuro ninu isoro eyi to ba gbe wa ijoba ilu yi won se be na ni ilu America bi omo won kan to ba ni isoro kan nilu ajoji fun ara won ijoba be won dide ijoba ilu yen yo dide lati gba omo won kuro ninu isoro to Adeya Olusola Oluyemi ni we don't have government in Nigeria kini ona abayo doyin omo omi aduni ade eyin mi kan le nibi te wa lowo emi kan le lori watch party pe gbogbo obirin tin be lajo gbogbo okunrin tin be lajo oro re o yo ba ni omo to ba so ile nu o so apo iya koni hello kola hello good evening sir yeah good evening mommy ejo ta lo nsoro ma eje lo nsoro ami mo yin o arewa jesu eh woli jo re o woli jo e ka bo sori eto yin mommy yes sir mo listen si nkan ti won so lekan yen won ni only Italian passport ben lo si Germany ben then o wa se seek asylum he can she cannot seek for an asylum because it's a European then it's a European so to that year expire right yeah to that year expire or expire he can still apply for that passport standard because as an European as an Italian say is a European citizen you understand so remember to why expire lowo won awon loye ko se nkankan maybe she's an illiterate she doesn't understand what was going on within her o da mommy kini ona abayo bayi kini ona abayo amọ ro le be gba o wa Nigeria ma o ti deport to Nigeria mommy won won deport e ni won ka mole loru ohun atomo won de deport to Nigeria and uncle because to ba je wi pe o wa lenet se mi yen ni igba to ti ba fa yen ni ilu yen won ni Italian embassy awon eyan won ba se ni to ba lo ti Italian embassy atara to je Italian citizen ma sir right Germany won ni lati deport e but ona bayo to wa nbe ni wi pe she have to go to Italian embassy ni Nigeria okay another ti bi omo ni Germany so ko lo si Italian embassy tender her issue to them so from there she will take it up from there okay Nigerian government cannot do anything about it there is nothing Nigerian government can do about it okay. Nigerian government is not a European country so ohun ni ko lo si Italian embassy nsin Italian embassy then ko wa ku awon omo to bi ni di Germany ko tun lo si Germany embassy okay amọran lare lati enu woli jo iya mi e se mo dupe ire loju owo ri o ire loju ina mari ire o ire kankama o dabo hey adupe olorun ba ati n gbo amọran to da
lati enu awon eniyan nla ade sokanji temi tope eyin ni our government should please help the situation of this woman because of the children akinkun bi lati fati ni the woman is not saying the truth mo di mo so wo si the woman is not saying the truth the last interview she had with Eddie Murphy aka social media press e ma gbo ah won ti le ko ogun gan o ye aka social media press won ni is this she said she gave birth to ah mo bo mo ni mo gbo pe kan ati mo bo baye kan tin jade o hello kola hello hello sir e kale sir hello hello ha e jo sir kila ri sir gbo eto yen mo fe lati God bless you sir awon yan ma share lati ma gbo alaye explanation awon mi dada be mi sir ko to ma judge awon anything kon sele si o ti salaye ju nkan ti sele so o to fun won wi pe ki lo mu wole lati wa si ran bi owo o o ti e o je se un be mi be mi o je se un o je gbe o di effort ah ah bien on quand on se lève ni wi pe bawo ni Nigeria government se gba o se fun oni pa fun oni travel document eh eh e je ki a ma follow nkan to ba n sele dada bawo lo se gba ha nkan tun ja wole oh hello kola hello e ka lori eto le wa yo ah ipe n jalura won hello daddy hello sir eh eh anything ko sele ti o pala ni bi nkan se sele so mi be ni we pe because the only thing all of you bawo se fun ni travel document seri on te Nigeria bi mo le ti bi gan won te wa loju mo le on te Nigeria bi mo le ti bi gan ko ye ki o fun ni travel document and to ba gbe be yen to gbe de Nigeria to fun travel document ko ye ki immigration gba wole ko ye ibere mi la kokko ni yen pe láìsí TC láìsí passport ẹni gbàwọlé gbé jáde fún ọgbẹ yẹn ó yẹ kó gbé padà síbi tó ti wá ṣe rí àwọn èèyàn sọ nǹkan tó ṣàlàyé ni pé ọmọ tóun bí lákọ̀ọ́kọ́ italy òun bí sí kò sọ pé òun gba ìwé italy ìwé tó ní bíi ìsọ̀dọ́nà àbí ìbọn tó máa ń pè níbẹ̀ ni òun ṣe sílẹ̀ ló ní ẹ̀tọ́ ẹ̀tọ́ ló nǹkan tí wọ́n máa ń sọ òun ṣe pé european ni ìwé tó ní kì í ṣe kó ní ìwé ó ti kú mọ lọ́wọ́ ó ti kú ó má bímọ sí germany second one yẹn gbogbo ó tún gbé lọ ó wá bí again sí japan ó wá tún gbé padà sí italo italo tún gbé ẹ sí ìkẹta ló ṣe wá bí sí germany alákọ̀ọ́kọ́ mò ń béèrè pé ọkọ̀ ẹ̀kọ́ ó ní àti nàìjíríà làwọn ti ṣe ọkọ̀ ara wọn wọ́n ti dìbò wọ́n ti ṣe ra wọ́n lẹ̀ ìyẹn ti ẹ̀kọ́ ni story ná bẹẹni ṣe rí alákọọkọ tá a bá nípa kọlù kéèsì àwọn ọwọ ara ẹ ti wà bẹẹni kò yẹ kó dáhùn máa ń padà sí ìkọ tí màá ń béèrè lọwọ wọn kò yẹ kó gbé padà sí nàìjíríà tó máa gbé padà ibi tó ti ń bọ tó ti ń bọ ìyẹn ní italy ìyẹn lẹ kó dá padà sí. Kò yẹ kí ó ń sọ pé ó ṣe gbé padà sí nàìjíríà ó bá ní nàìjíríà ni ẹ ẹ ó máa ní proof ó ní passport dà òun ò kò ní kò ní passport kankan tó ṣò pé nàìjíríà ẹ jẹ́ ká fi gbọ̀rọ̀ lẹ̀ alákọ̀ọ́kọ́ èmi kọ́ béèrè pé ṣé àwọn ọmọ yìí gba bíìsì ọmọ bìkọ́ sọ tọ́ba bíìsì dúkan ṣẹ́rí immigration system àwọn èèyàn ó pé oríṣiríṣi nílùú kọ̀ọ̀kan immigration system wọn ló ń ká tún ó yàtọ̀ ṣé àwọn ọmọ yìí ó yàtọ̀ ṣé àwọn ọmọ yìí ní bíìsì wọn ní ọjọ́ ọ̀bí àbí tó bá ní bákàńkè tó bá ní àwọn ọ̀rẹ́ tọ́nù ìbá get gbogbo kìíní yẹn ìyẹn ló lè ṣe ọ́ sẹ́bá tó ní pọ̀jù lọ́pẹ́ ní embassy wọ́n sì ń italy embassy àbí america àbí german army bc gbà. bẹẹni ẹni ìbọn tí ìwà ìgbà tí nàìjíríà máa kọ́ mọ wá nǹkan kan ló máa fi proof ara ẹ ló máa ṣó wípé lóòótọ́ tó bá níyàn tó lè bá lọ sílé ẹ àti tó lè bá get gbogbo àwọn document yẹn ìyẹn ló lè fi fọ́lù gbogbo kéèsì náà.
E se be mi. E sa amono wo le wa fe gba ijoba Nigeria lori oro yi bayi. Amono po. Ani emi to wa charge. O se ku se abike da biri fun ni position ni. Because awon yan gbo kini. Seri I ko ton te mo le on te Nigeria bi mo le awon yan wa ni ti o ko. To ba ni o. Ha. E ma binu ipe tu ja elomi pe wole Hello Okola. Hello. Hello sir. E kale o. E ma kale egbon mi. E jo daddy kini ohun to nsele yi amọ wole fe gba wa sir. Seri ohun jo nsele lori mapa ye. Ọpọlọpọ awọn ọmọ obirin wa awọn ni wọn ti ba ilu Europe. Àwọn ọmọbìnrin wa gangan ló bàjẹ́. Torí ìdí ètò ní ṣe ló ń fà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin wá fi ń sá fún wọn. Ẹlòmíì ní ọkọ láti ilé tó mú débí báyìí. Torí pé tí wàá ní ọkùnrin ò ní ráìtì tó obìnrin jù níbí báyìí. Wọ́n ti wá lu ọwọ́ ìyẹn ní Europe pé yes, àwọn làwọn ń lẹ́nu jù ní. Ẹ̀yà tó mú ọkọ rẹ̀ wálé láti Nàìjíríà tọ́jọ wọlé ìjàmọ̀ tó ń intafíù rẹ̀ nígbà tó dé Nàìjíríà bá lè pọ̀sẹ̀ wọ́n bèrè pé níbo lọkọ rẹ̀ wà kí ló ṣẹlẹ̀ torí owó adúró tán máa ń gbà torí ọmọ kọ̀ọ̀kan torí owó tán máa tíjọba máa fún wọn pé ìwọ tó bá ní ọmọ kan o wọ́n fún ìyá lówó wọ́n fún bàbá lówó wọ́n fún ọmọ náà lówó owó yẹn náà fi máa bọkọ wọn jà. Oyúrópù lè ní wà nítàlẹ́ ni mo wà tí mo ti ń bá yín sọ. Ìtàlẹ́ lẹ́yìn kan wà. Mo wà ní Ànkó ọ̀rọ̀ndà sítì tí mo wà ní Sálí Ànkó náà ni. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ohun tó ń ṣẹlẹ̀ àìtí ní sùúrù torí owó tí gọ́ọ̀mẹ̀ntì ń fún wọn lórí ọ̀kọ̀ọ̀kan ọmọ ni ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Ẹ béèrè lórí àwọn ẹni tó bá mi béèrè ọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ ẹ̀ kí wọ́n béèrè pé bàbá àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá wọn dà. Ìgbà tí wọ́n intafíù rẹ̀ lálàkọ́kọ́ wọ́n sọ pé bàbá ọmọ òun kan ọwọ́ àní France pé àwọn ti ríra ti pẹ́. Ọmọ kejì ń kọ́ báwo ló ṣe jẹ́. But tá a bá ń bèrè ọ̀rọ̀ àwọn ọmọbìnrin wa nígbà míì tí wọ́n bá kúrò nílé owó tí ìjọba ń fún wọn níjà dúró ní ìlú Europe. Àwọn wá ń bilífù pé ìjọba Europe ó dàbí ìjọba Nàìjíríà pé ní kí n bá ti ṣe ẹ mà pé ìjọba Nàìjíríà bribe ló pọ̀ ju tán ṣe. Bẹ́ẹ̀ni. Ní tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní Germany bẹ́ẹ̀. Mẹ́sẹ̀jì yẹn mo ti ṣí ààrẹ fún ọ̀pọ̀lọpọ̀ káàkiri. Lórí mápá mo ti ṣí ààrẹ fún ọ̀pọ̀lọpọ̀ káàkiri. Ọkọ wọn wà ní Yúróòpù bẹ́ẹ̀ tọ́jọ́ pẹ̀lú mí lọ́mọ márùn-ún lọ́wọ́ tó wà ní Germany. Ọmọ márùn-ún tó wà ní Germany. Ẹlòmíì nǹkan ọmọ márùn-ún dání torí ẹ̀ ìjọba Germany nígbà míì wọ́n ń gba ọmọ lọ́wọ́ ẹlòmíì ṣùgbọ́n nígbà tó ti ṣẹlẹ̀ nígbà kan bẹ́ẹ̀ tí Germany ti gba ọmọ lọ́wọ́ ọmọbìnrin kan bẹ́ẹ̀ tó ti di pé wàhálà yẹn ti di pé wọ́n ti ń ta ọ̀rọ̀ irèfèrè lé wọn lórí. Ibi tó ń ṣẹlẹ̀ ní mọ́tà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú tí wọ́n ń ṣe yẹn. Ó dáa. Fún mà kí ló dé nígbà tí ẹ bá ní ọkọ kẹ́ni tẹ bá dé ìlú Germany ṣe kẹ́ ẹ tó lè rí ètò ní ọkọ àtọkọ jọ ń gbé nínú wọn ṣe ẹ kì í rí tẹ bá kà wọ́n jọ ní 100 ní ọgọ́rùn-ún ẹ kì í rí ètò ò ní ọkọ. Ṣé wọ́n mọ̀mọ́ ní ọkọ wọn jáde kúrò nílé nítorí owó yìí. Alómi ọlọ rìpọ́ọ̀tù omi ìtọ́ba ti di pé ó ti lóyún tán tó ti bí ọmọ tán. Alọ̀sọ̀ rìpọ́ọ̀tù ọlọ́pàá alọ̀ rìpọ́ọ̀tù ọkùnrin fọlọ́pàá pé ẹ sọ fún ọkọ́mọ ìjọba òun mọ́. Ọ̀sẹ̀ rí lọ́dọ̀ ọkọ́mọ ìjọba máa ń ṣàkáyé ọmọ òun gan. Bálọ̀bálọ̀ àbọ̀ rẹ̀ ń bọ̀. Tó ń ṣẹlẹ̀ lórí mátà yẹn lọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wa ojú kòkòrò pé ohun tí mo fẹ́ ṣe ẹ wá bíléèrè bó ṣe wà yẹn kó tóbi pé ẹni tó lóun wà ní Europe fún good 15 years. Ọdún mẹ́ẹ̀ẹ́dógún lónìí tí ó wà ọdún mẹ́wàá lónìí wà ní Germany ọdún márùn-ún lónìí lò ní Italy. Ẹ wá bíléèrè gbogbo owó tó ń gbà lórí àwọn ọmọ kọ̀ọ̀kan ibo ló dà wọ́n sí. Ibo ló dà wọ́n sí. Ẹkejì ẹbí rẹ̀ ní Nàìjíríà kan kò fi wá di pé dé Nàìjíríà. Kò wá lẹ́bí. Ẹ̀wá ń wá di tí ó gbé.
E se mo dupe. Ba ni wa ni yo oro bi wa ni ni odajo an wi ni ko lo ma ara adajo wi ko na ko ni ogbo ni. But se ko ni bi ko ni le ya ni Nigeria ko ni le baba. Abi ko le bi oko. Kankan ni Nigeria ko la buru kankan lati bo ti kuro ni ni. Bi ko wa ye se ni kan wa ye se wa n so fun. Eni to ye pe e ko mo koko si nkan meji tori awon tori awon omo yi na ni o la n bere pe ta awon omo yi ni ka ro tori te ba n gogo bo o bi ni yen soro oke kini ya ma ni oke ba ti wa nsin ba ni o so pe si ti sin ya ma ni nde ni kini kan eni to ba gbe yin kuro ni Italy eh to gbe wo Germany eh won ni wo mata e o wo strong yi mata ti ti o omo yen o strong lodo ti won ok omo to ba gbo lati italo wa si germany abi oyun to ba gbo lati italo si ko je ba mi tun so ndani oyun kan ba gbe wa lati italo lo si germany eh o so nji ile bi omo ti won bi si be gan ti won bi si be gan gan I want to know. Il faut que nous ayons en Italie. Italy was he, Germany was his bad.
gbogbo sistemu fẹri ìtàṣọ ìsìnkápẹ́ǹtì tá a máa tọ̀ ní italy ẹni tó bá sá lọ sí germany lẹ́sẹ̀kẹsẹ̀ kó tó dé germany wọ́n ti rí ipò ti tẹ̀ka mọ́ bá parọ́ wọ́n ti rí ipò ti tẹ̀ka gbogbo tíwé ẹdẹ ní germany wọ́n ti rí ẹni italy kó tó wá sí germany gbogbo sistemu ẹni tó wà níbí wọ́n ń bá wọn ṣe mítìn pẹ̀lú àwọn ìjọba wa ìṣèké wọn ṣe ìjọba wọn ṣe wọn ọdọ deport anybody anyhow ṣùgbọ́n wọn tó bá commit crime lórí ìlú àdìjú wà bá rẹ nílé ẹ ṣe dáadé bí àwọn ọmọ tó ń ta drugs bí àwọn ọmọ tó jẹ pé iṣẹ prostitution ni wọn ṣe lọpọlọpọ bẹẹ lọ ẹ ṣe mo dúpẹ ọpọlọpọ ló ń ṣe ọmọ àwọn ọmọkùnrin wa lọpọlọpọ fi ń sá fún àwọn ọmọbìnrin wọn ti ba europe jẹ lọpọlọpọ tó ṣẹlẹ ní àbá. ẹ ṣe mo dúpẹ bàbá mi kò ní bàjẹ́ fún ìgbà kọ̀ọ̀kan ìyẹn pé ká gbà wípé arábìnrin ti dẹ́ṣẹ̀ kan àbí kejì kan tó gbé wálé ni tó o ti ń yé wa bọ̀ ẹ ṣe o ìrè lójú owó rí dáàdì ìrè lójú náà yóò máa rí ìrè kàǹkà ó dàbọ̀. ẹ ló kọ̀lá o ẹ ló ẹ bá wa lò ó. Ẹ máa kálẹ̀ ìyá mi ìyàwó ní ilé ìkọsí láṣàlẹ́ òní. Ẹ wo sorry o deep because abi ọmọ lèmi náà abi mi ṣe àwọn ọmọ yẹn ní ọ̀pọ̀lọpọ̀ but sorry woman yìí o complicate bákan fún èmi o I understand sorry wọ́n ní pé Italy ló wà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ni láti ìta lò bí ọmọ alákọ̀ọ́kọ́ I understand ó bí ọmọ ẹlẹ́ẹ̀kejì ó ti wá lọ sí Germany kí ló dé tó tó padà lọ sí Italy láti lọ fẹ́ claim citizen fún ọmọ ẹlẹ́ẹ̀kejì ẹ̀sìn ẹ̀ ní one. I understand because o n gbọ́n complicate nǹkan fúnra rẹ̀ kí wàá ní kí ni reason tí gbogbo aláwa ok most of us àwọn ní Europe passport tó ní wọ́n gbà ní ọwọ́ òun ó expire mọ́ wọn lọ́wọ́ tí o bá ní ìwé ẹ̀ tó dájú olóòtú tí passport kó expire mọ́ èèyàn lọ́wọ́ n ò lè gbé e lọ létí o bá ní citizen tó bá ní stay àfi tó bá ti commit crime kan o because passport tèmi ó expire. Kò dẹ̀ ní citizen mi nínú ẹ̀ British gan expire n kò lè dédé kó ragabó mi pé àwọn gbé mi lọlé. Tó bá jẹ́ wípé mo ní ìwé because èmi rò pé bóyá woman ni ò ní ìwé. Kò ní ìwé ló máa jẹ́. Ẹni ò rò wípé ó ní ìwé. Ó wá ti bí ọmọ jọ̀ọ́rọ̀ ọmọ sí ó bímọ sílùú òyìnbó kò ní ìpè ọmọ jẹ́ British náà. Bẹ́ẹ̀ni àwọn tó ní stay nílùú òyìnbó ẹ bá bímọ ẹ tún máa tún ní tún kí wọ́n lọ òyìnbó yẹn náà fáwọn ọmọ yẹn náà kó tó ti pé neutralization fáwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ni kò ní kó become àwọn ọmọ tó níwèé. Shall we stand. Àgbọ́yọ̀rọ̀. Kò sí sẹ́ni every òfin tí ìlú kọ̀ọ̀kan bá ní ó ní ìdí kò dídé kí òfin yẹn sílẹ̀. Shall we stand. Yorùbá náà mo fẹ́ sọ pé kò sí bó ṣe lè dúró títí kó má pẹ́ ẹnìkan mọ́ ni. Ṣé kò pẹ́ ẹnìkan mọ́ létí yìí ni. Ṣé kò kú ẹnìkan mọ́ ni tó fi di ara Nàìjíríà tí ò rí lédé sí. Bẹ́ẹ̀ni sọ́rí yìí there's more to it. Ọgbọ́n yẹn sọ lẹ́ẹ̀kan wọ́n ní àwọn obìnrin wọ́n ṣe a lot of them yes nǹkan tó kú yẹn sọ òótọ́ ọ̀rọ̀ ni. Ẹni tó bá lórí ṣé ìjọba ló fún lóyún ni àbí tí bàbá ọmọ bá bèrè bàbá ṣọpẹ lọ sọpẹ lọ bá jọba. Ṣé ìjọba ló fún lóyún. Owó máa tọ̀ náà. Owó máa tọ̀ ṣé tó bá fẹ́ ṣe nǹkan ẹ̀yẹ tó bá fẹ́ má rí ṣé ìjọba ló máa jókòó síbẹ̀ ni. Ìjọba bá kàn tí àwọn obìnrin ká máa ṣe kí ni ká máa ru ọpọlọ wa but for that woman èmi ò rò pé ó ní ìwé o because tí passport ẹ̀ bá expire tó bá wà lọ́wọ́ àwọn ìjọba Italy. Bẹ́ẹ̀ ní ìwé ẹ̀ current ìwé ẹ̀ lọ́wọ́ ó wọ́n máa gba lọ́ọ̀yà náà ń kú. Àmọ́ mọ́ mi ohun tí arábìnrin ń tẹnumọ́ ni pé òun ò wá mọ ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ ní ìlú Germany o tó fi ju òun sílé báyìí. Ṣé mo wípé nísìnyí láti lọ ohun kan tó tún padà lọ sí Italy ti wà ní Germany tó tún fẹ́ lọ bẹ̀rẹ̀ citizen fún ọmọ it can be a crime olóòtú. It can be a crime because nítorí ẹnìkan tó ti ìlú kan wá ṣe pé ó wọlé láti Ghana. Bàbá ẹ̀ bẹ̀ padà láti lọ change ẹ̀ pé kò kí n ṣe Ghana pé Nàìjíríà ni ọmọ òun for five avenue for about 10 years kéèsì yẹn gbóná ni tó wá ọmọkùnrin yìí bàbá yẹn kò bá ní ajọ ọmọ ẹ̀ jẹ́ ni. Ó bá ní ajọ ọmọ yẹn jẹ́. Ó bá ní ajọ ọmọkùnrin yẹn jẹ́. Ọ̀dà. Ọmọkùnrin tó kó ti ń tó wẹ̀ ọ́ ti ń tó wẹ̀ ọ́ pé kó gba ìwé ìgbélùbà bàbá kàn dé lọ́sàn-án kò rún kan ó lọ́mọ wọn kì í ṣe Ghana pé Nàìjíríà ni. Ah. Ẹ bá mú ìrìn àjò tọmọ ọlọ́mọ ti rìn.
So fun fun wo to n be ni kilo ro pe ni Germany to de lo ni citizen ni be kilo fa lo se ni Italy again to fa lo gba citizen fun omo ni Italy citizen me lo fa gba fun omo le kan na e se mo dupe awon ra Germany e ma gba citizen won e ma defo Nigeria to citizen me lo iye kan la so le je o le je se ni ori law ti won so possibly lati je omo ilu meta I understand ko possible now se ba lo no fi ko possible now iya la so le je se ko le je pe boyo ti se nkan die die te pe won ti mo won ti investigate o le ri pe wo ojo ti o ti se kini o ti pe lati ma lo le e se mo dupe iya mi o da e ba mi gba gbogbo awon eniyan ti ngbe gbe ebo yi atokunrin atobirin e ba mi gba won lamoran won ti de ilu oyibo won ranti ile mo rara amoran to da to je bi pe ta fi titi alabini se arikose e wo ka fi kogbon ki lohun to sele e ba mi gba won lamoran ko seni to le bare ninu e ni Nigeria amen shall stand gbogbo wa ni ka kogbon wi pe ko si bo se le buru titi ni Nigeria amo pe yes Nigeria people won le fi pe pa eyan bene but eyan ba wa ni ilu oyibo eyan se nkan die nile now because ilu yoo ki se lo wa anything ewo okay ni England n se ton ka ma fi pe boya ojo kan ma so pe ka dudu fi ilu sile to ba ni ka fi ilu le nko ka wa so wi pe nile da bedo si bene o lo tu things are getting hard ni England ni ilu oyibo na so do son kan mi tete yi ko ma fi pe ki lo de se wo fe ka wo dudu wa ni ilu yi ni ilu yi ni se yan ni o ni yo ni ro ti le yo ma ro ti le because anything le shell at any time ibo de yo mu ga ni yi iwe won o guarantee e se mo dupe e se o ire o ire kankama o dabo iwe won o guarantee eh e ba mi di yen mu o e lo kola asile la baba baba o e ma kale e pa taro e pe to eto re o ri awon le yi ko si la sale oni ami ati ti ma baba ki e ri si eto yi o baba lori mata hello ni o hello hello sir lori mata yen e bi tan ma be e bi yen pe gba to wo si to wole si jamani won ma fo 6 months paper ni w ko be lo o ma e gbe jo fun ni w lo ko fun ni w lo ti ma e ba wa bi ile iwe kini to ri si mo do gbe lo ti mo do gbe lo ni mo no pada si o fun oṣu mefa ko le pada si tali laare oṣu mefa e to wa pada si tali o ba itali le jo mo ko ba itali le jo mo wa ti na ja le de ku ni to pe ko na ja go lo de ku Dublin law so ti yin e to ma ti kuro ni ti tali to ti gba si je ko ti lo wole si Germany wa ko fun ni 6 months yen ni Dublin law yen Dublin law wa fun ni Dublin law e ma fa pese so e lo wa fun ni Dublin law lati Italy wo Germany wa fun ni Dublin law fun osu mefa bi yes o ti yemi hello sir obirin yo ti so toro ni to ba so won ni yo ba gbo won ni kon daso ru e jewo obun kon daso ru e kon binere da so funi do bilo jamlo se yo buruku be ara o de fa won o bo do re mi o ta mo o fo do bilo okay to iyen awon ta wa ti bayi sin opolopo awon na o ti niwe o a si wa lati Italy to ba ti wo Germany o ma kun ni Dublin law to ba ti de Germany o ma kun do la re ti isu mo do Dublin law yen ni pe la re 6 months ko ti Germany le ko ti Germany ko pada ti Italy o ti ba ti wa pada ti Italy la re 6 months yen to o ti ye mi ko to ni igba ti won wa gbe yi odun mewa to lo ni Germany ipo lo wa o fi wa gbe titi dodun mewa tori Italy e Germany o le fi sile to ko niwe titi dodun mewa o fi bimo kini o fi bimo keji si Germany ti won de fomo ti won fomo kini niwe o fun keji na nwe mo de ba fa lati jo yi ipo lo wa o stable ni Germany e on sa lo sabo
What did you say? Taiwo omo Bolanle Sandra en ki mi pe e ku eto ke metanu yes now no place like home most people forgot their home o to ni aibo ye dagbagbe ile won ni omo to ba gbagbe ile o sapo iya ko ni nitori oru ojo bayi arabirin kan pe won ni bo ba ti le dede je lojo kan ti gbogbo ebo patapata to ba ni gbogbo eyin duju o oya e pa si ilu yin kan kini o le sele ni ile aye ta wa yi kini o le sele se ka wa nipa de Nigeria awa ma bere pe ibo ni le mi na igba to ran ti ile igba ti o ran ti ile mo ki oluwa oluwa si ke mi Oshonaye, eyin ni possible Bukola Taiwo na ina ni is possible kola oni is possible yen ni pe o possible ke wa ni ilu ajoji fodun mewa o ki won ma fun ni iwe gbelu o possible to Christopher omo ogboye ni this is real beat my imagination please we need to do something for her oni without delay because of the children no ni awo ola titi awon omo yi ekun tawon omo yi ti en sun yen ohun ni o ndun emi gidigidi omoba crown ade oye omoba crown ade oye ni she said she doesn't have any passport beni esi ni just pitying the kids beni awon omo yi na ni keje ki asanu glorious paul eyin na ki mi o any eku eto mo si ri aimoye daniyan omoba crown lohun tun ni a case is complicated dotun thompson ni please call your whatsapp number I want to contribute dotun how to type number mi jade o da gbogbo eyin titi oba taiwo olariwaju omojimo be ba nwo mi le o ati pe gbogbo eyin admin e jowo babe te number me si ita iyan number lo ni 0785039751 amo te babe pe lati eyin odi lohun e fi +44 78 503 97511 abi ke lo de tu kuro nbe yen lo de facebook yin ke wo oke e o ri number na nbe abi ke si wo ila tin rin ohun to rin ni waju screen yin yen e ti ri number mi le rin yen number ti e o pe mi si ohun na ni ẹ̀wọ́ ni ojú àmọ́ òmàwòrán yín yìí nọ́mbà yẹn lọ ó ń bọ̀ ńbẹ̀ ẹ jẹ́ kí a fi èyí kọ́rọ̀ wa ní ọgbọ́n a ò sí níbí láti tàbùkù bá ẹnikẹ́ni a ò sì sí ní ibí báyìí láti bu ẹnikẹ́ni pé bóyá bó ṣe ṣe dàbí bí kò ṣe kò dá kí a kò fi kọ́ ara wa ní ẹ̀kọ́ àti wípé kí a fi lè jẹ́ kí arábìnrin yìí kó rí ìrànlọ́wọ́ gbà a dúpẹ́ lọ́wọ́ prince tí wọ́n ti ṣe ètò ilé gbígbé fún arábìnrin yìí wọ́n ní ọmọọba kan ti fún wọn ní ilé ní ìlú Èkó ń bẹ́ẹ̀ ẹ mà ṣe o àdúpẹ́ o tó bá bá rí ìrànlọ́wọ́ kan àbí ìkejì náà èyí tí ẹnikẹ́ni lè fi ran
arabinrin yi lowo ejowo eje ki a se lowo fun abi bibele je wipe enikan ti iwo ba nipa lati se lowo fun oni ohun na kuku ni enikeji re toju re o ti se ase yi na e be je ka tun da ni ebi kokon mo eje ki awa ona ti a o fi ran lowo ni se ka ku so pe ona ti o fi pada si ilu Germany owo ijoba le mi si so po wa arabinrin yi ibi to bi awon omo re si ilu Germany ni awon yi ti dagba wo omo wo ilu Nigeria hey e wo bo se nsun ekun e wo bo se nsun ekun e fo tin je awon omo yi omo to bi si ilu Italo ati ilu Germany iye lowo oni ero pe a le se fun arabinrin yi e jowo o e pe mi sori 0785037511 lekan si 0785037511 ewo gbogbo obirin na to si nle oko re jade ah e ri pe bi a lo ba nlo abo nbo nitori kini owo baba owo yata arakunrin kan bere kan nisehin won ni ka be lowo obirin yi lati bi odun mewa to tin gba owo lori awon omo yi inbo lawon owo na wa se ka kuku so wipe so n fi owo roye sile ni so n kole si ilu Nigeria ni se bi ilu Nigeria na lo de yi ti o wa ribi to fe de si ba lo abo re nbo ni toto arakunrin to pe wole yo paro won ni ilu Italo ni ilu Germany koda ni ilu London ta wa yi ni ilu America awon obirin se be dada e si momo e li oko jade kuro ninu ile nitori ati gba owo baba se bawo ni mo ronu ko ti mo fi se film yen jade owo baba gbogbo owo baba to ti gba lati bi odun mewa da loni ohun da balo abore ma nbo gbogbo obirin ti nwo mi e jowo mo beyin mo ro yin iwo ti o ba ti li oko re jade jowo wa na lati gba oko re pada sinu ile o oju meji to nwo yi ko da to omo o ori lati pe baba re pada nitori pe elokola hello lotu e ma ka lesa e ku e ka le ku eto eto re o olorun gba fun wa baba allahumma amin en ti mi o so lori eto ni pe nipa awon to so pe arabere yi mo wa ni mi ni fun 15 years ko le document impossible. So under Dublin law yen to ba ti be lowo Italy ti e ba ti ni o ni case lori e mo wo file se ilu won to ba wa file to ba so oke o to o fun ni bia di te ni ilu won o so fun pe ko kuro ko pada ti bi to se nbo to ba wa ko ti o pada won ti mo fun ni awon owi ni letter kokon to ma fun ni notification pe awon owo omo Anytime when you want to look at me, the best one to make me the boat on my deported by the country. Then we suffer on my deported by the country. And you have been watching me, you know, the suspecting your knee. You will be blue. Oh, people say, Lord, you got me where blue. Or Tony. Then, or Tony, you are duro, or Tony, let's do the panic. You are duro, I'm sorry. Only did it, Bamaway, and Luigi. Love, okay.
Donc, il y a pas de récipient de famille. Tout le monde est au monde de. Il y a un peu de mais il y a un peu de temps. Il y a un peu de temps. Ben, nous sommes tous les deux, nous avons des problèmes. Ben, nous avons des problèmes. Garantie ni pe arabini yo ni we gbelu ni to ba ni we gbelu won o le jule be ko ni we gbelu ni mori obere kan ni lu ebo yi to si pe oko re wi pe won jo ngbe ni o ki lo bimo keji fun igba en lo mo wi pe ise ti oko won se yo ka won o eh ise to won se yo ka mi ba condition re ninu ko ma son eye bayi abi ko kukuro ninu ile obirin ti mo mo daada ni ere ni oko yi pe iyawo po we fun wi pe o wa nu ile yi ohun orowo to ba sinu ile yi mo ijoba be si sanwo ohun o pe oko re loju koroju o si o la oro yi mo le fun ere ni oko pe o oko ni ko pe osu mefa ti iyawo yi soro yi. Chadede ni iyawo je ko yo pe lagbaja o ko si kankan laarin mi ati iwo yi mo o kuro ninu ile mi lai se lai ro o lo ti le lagiri pe ninu ile bawo kini ese mi ma polopa fun e ni mo gbo ma polopa fun e o ohun ni olopa ke kini mo se ka to wi ka to fo ni to to olopa de olopa de ma pe olopa fun e lo ngbo o ni toto olopa si de laise lairo o te bi ko mo ni pe ba lo laye abo re npo se elese kan ki o si lo lai jiya ise re ki yo lo lai jiya ise re e fi tarabirin koko e bi kogbon fun bi odun mewo odun medogun to tin gba owo omo yi owo na da owo na da se ile lo fi ko ni se ile lo fi ra ni abi so ra ile si europe to wa ni ibo lo fi owo na si ki lo fi se e ko lokan ti fe ki gbogbo obirin aye idimun re awon obirin to ni wipe o kuku da ki oko ma si nle ki awon le ma gba owo baba wo ibukun oluwa ni mu ni la o lai fi lala kankan life la la kokokun bo je £200 pere lo ngba lo shu ni ise owo re bi olorun baba bukun epere £200 eyen yo ni lari je tun gba £2000 lo olorun ba nikan ni ki agbokande o le ko ni ki a fi eyin ti ki nse ogbon ori ti wa ki nse ogbon ori wa bere fun ogbon imu oye ti ti olorun oba to omo ba crown adeye ni those can't cope with my cope only those can't cope in Nigeria or at all in all ramification except if the government can comfort you know, can their comfort abi to o ti ye mi be
Mọ̀dé náà tún Ọlátómi Akinọlá ẹ̀mí kanlẹ̀ níbi tẹ́ wà lọ́hùn-ún nítorí pé eléyìí ní agbára. Adúlá Ọmọ́wùnmi Akínbọ̀dé náà wọ́n kí ẹni tó pè wá wọlé, wọ́n ní God bless the caller. God bless the caller. Àmọ́ o, ọmọọba Crown Adéyẹ ń béèrè kan ní àyín, wọ́n ní but where is the children father? Bàbá àwọn ọmọ yìí dá ìbéèrè tí gbogbo ènìyàn ń béèrè rẹ, bàbá wọn dá. Olúwa Ṣèkẹ́mi Ọ̀ṣináyè ní it is 100% possible to stay abroad for 10 years without paper. Wọ́n ní I know someone who got a stay after 15 years. Mo mọ ẹni tó ń bẹ nílùú Ìbàdàn ń sọ̀rọ̀ yìí, ọdún 18 ló ti lò nílùú London tá a wà yìí. Ọdún 18, 18 years. Di Ìbàdàn ń sọ̀rọ̀ yìí sáà, wọn ò tí ì fún níwèé. Di Ìbàdàn ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì fún níwèé. Mo tilẹ̀ bọ bàbá kan. Bàbá yìí ń bẹ nílùú London náà Ìbàdàn ń sọ̀rọ̀ yìí. Bàbá yìí ti lo 16 years, ọdún 16 ló ti lò nílùú London yìí. Ó sì wà nílùú yìí tí ò dé Nàìjíríà o fún ọdún 16. Kò ṣe kí ni, kò tí ì gbèrè wọlé rárá. Bàbá yìí ò tẹ̀ tí ì mọ̀nà àbáyọ láti gbé ìwé rẹ̀ wọlé mo mọ̀ ní ìlú yìí. Ẹ lóò kọ́ra. Àlọ́ olóṣèlú ọ̀ká lẹ́sàn. Ẹ máa ká lẹ́yìn ìyá mi. Ètò rẹ o, ìhàwọ̀ ilé ìkọsí yín mà. Adúpẹ́ Ọlábáwá tó. Àbí Ọlọ́run bá. Ẹ̀mí ti jẹ́ fi. Àmì Ọlọ́run mi. Sọ́rí ọ̀gbọ́n tí mo sọ́rọ̀ tó wà ní ẹ̀yìn àtọ̀rọ̀ ìlà. Ó mà yí, Jámì mo wà. Jámì lẹ́yìn wà. Jámì ni ó mà yí bẹ́ẹ̀ ni kà. Jámì ó mà yí náà lóhun náà ó wà kọ́ tó ṣe kúrò. Bẹ́ẹ̀ni. Olóòtú ọ̀tọ́ pamọ́ ojú Ọlọ́run. Ojú Ọlọ́run ló tó. But Umar yìí, ọtí Umar yìí ṣe ní Germany, tó fi jù sílé. Tó bá sọ fún yàn, Ọlọ́run dárí mi, kò lè rí yàn kàánù. Tó bá sọ kan tó ń ṣe, tó fi jù sílé, ó lè má rí aláàánú. Èmi sọ èyí tó kọrò ń bẹ̀, èyí tó dì láṣọ. Nítorí irú wọn pọ̀ ní ìdí wọn pọ̀ gan àwọn tó bá ti ẹ̀jẹ̀ gbèrè wọn pọ̀ gan tó bá wà lórí ètò kan sórí bì mí wọn pọ̀ gan bí. Àwọn ọmọbìnrin ní nílùú Germany wọn pọ̀. Bẹ́ẹ̀ni olóṣù wọn pọ̀ gan bí wọn torí owó wọn fọkọ wọn sílẹ̀. Ọkọ wọn wọn jọ. Wọ́n sọ mọ́jú ni wọ́n bẹ̀ fọkàn yẹn sílẹ̀ ní yàrá wọ́n bẹ̀ lọ sí ọlọ́pàá wa kó wá lè. Ní Germany. Ṣèbí London àti America àti ń gbọ́ pé ó pọ̀ sí. Ṣé pé ó pọ̀ gidi ń jàmọ́ níbẹ̀. Ọlọ́sì. Náà. Ní Italy, France. Nǹkan tẹ̀lẹ̀. Obì tá a bá lọ́kùnrin sí nínú Europe yìí, tábù Ọlọ́run kó máa dáàbò bò wọ́n. Àmì. Àwọn obìnrin wa ń bẹ̀ wọ́n lo àwọn ọkùnrin bí ẹrú ni. Wọ́n tún sọ àwọn ọkùnrin. Wọ́n lo ọkùnrin bí ẹrú nílùú Germany. Bẹ́ẹ̀ni olóṣù. Wọ́n ti ọkọ wọn sì pé àníjẹ̀ máa fi ẹ sí wàhálà tó ò ní bọ́m̀bẹ̀. Ìyàgò fáwọn náà lọmọ ọkùnrin. Bámi kọ́lẹ̀ ṣó lè ti bọ́gí. Ìbára yọjú. Kúmà ní ìsìn ìṣẹ̀ ló ń jẹ. Ìyá owó ẹ̀ṣẹ̀ ló ń jẹ. Èrè ẹ̀ṣẹ̀ ló ń jẹ. Bẹ́ẹ̀ ni olóṣù. Ok, àdúrà pé kò ní ìwé ní Italy àgbà yẹn. But kí ló wá dé? Ìwé ń bá yín sọ̀rọ̀ yìí. Ìwé tó wà lọ́wọ́ Kúmà yẹn tó ní ọ́ṣà ìdìkan lòun ní. Òun ni mo ní ìpèlè nìpè láwọn ọmọ mi. Irúfẹ́ ìwé tí arábìnrin lòun nìyẹn lẹ́yìn náà ní pẹ̀lú ọmọ tí ó sì sí wàhálà. Pẹ̀lú ẹni pẹ̀lú àwọn ọmọ mi. Tọ́. Kò dẹ̀ sí wàhálà pẹ̀lú mi. Àwọn ọmọ mi lọ sùn, èmi náà wà sùn, gbogbo nǹkan lọ bó ti yẹ kó lọ. Alhamdulilayi. Nítorí nǹkan tí jẹ́ kí wọ́n máa ṣe tó bá ti ṣe èèyàn ti rí. Tó bá ti pa òfin ìlú mọ́. Kò lè ní wàhálà.
Voilà. A mo ki lo fa to fi fi mamu gadi si lowo atese. Abi God bless you, ma. Ese ma o. E fe yin ti ke tun ma ba wa bo. Ire ire kanka. O dabo ma. Hello, kola o. Hello, sa o. E wa kale. E jo sa o lori oro te nso lati e fe da si sa. Be ni e ka wo la. Oluwa ma ran yin lowo sa o. Ami Olorun. Kala won mo ti won ni ara won mo to je mo loyibo nibe na se pe
won mo bo ma so wa so ri ti ti ba ti be ise ba Emi o se eto owo de o. Ko ye isa. O ti ye mi. Ile te ti padu ba ni nitori DP eko, nitori da. Tawon omo ni e se mo dupa baba mi, oni baje fun lai lai. Eni yo ni ran lowo. Beni. Beni, beni. Ko ni ri iran lowo. Ah, ore e pe mi wole pada dadi, e pe mi wole pada. Oro yin yi o ndun mo mi. Ohun ti dadi ngbiyanju ati so ni pe E je ka ran arabinrin lowo koni da ki atun pe mo ta tun ma bu petrol si inu ina o e ka le o e ka le o e ba ka le sa e to re o e ku ni baje baba o baje ti olorun e ti n fun se ami olorun ya mi n bo baba na tan la yi mi gege bi olatness barista olaruwaju ah barista olaruwaju ba ka le sa e ka le sa so oloruko to po ni wa ibi lo npe ni seri seri baba seri seri ki wa mo be pa pa npe mi ni e ka le mo to je awon europe ti ba ah ah oloruko to po oro yen kuru dara sa oro uma e o di ma ona ku gba ruju ohun ni wi pe this aran gbugbu migrant problem o di ma lo fu gbugbu europe ti ba Kabisi Olorun ba o. Mo ba la nu ko se ni ti ogbo. Won slow tire. Ijiya re o ti je awon wa to je Nigeria. Ijiya re in punishment kan se close road. Ti e pa e pa ni awon bi ba so pe no ko mo ba mo.
Allahumma amin. Adura ni ehuma eni o je ba ori awon mo en o ti bi. Ohun tan gbe oju ati so na re daddy lori eto yi pe e ma je ka wo ti ya yi amo awon omo yi kini ona abajo ta fi le ran arabinrin yi lowo kini a fi le ran arabinrin lowo se gbogbo bi ki bi ko pa larapa la ta la ye ni won ti bo ti ye ma en important mama pe Nigeria ta ti wa responsible no ni time ti president le so ko won gbo gbogbo yen ti gbo bayi awon yoku e gbo o ti ye gbogbo wa la gbo ko se ni ti uyu gbo won na ba won yen ti afo si ti ni awon Nigeria ni ko pere lowo ye Germany ti why why Okay. Jamie, not to give up by one way. For going, you are one at the Italy. Because two stories, land on things. Shepherd, Jamal, not people, Bomet, I see. Jamal, not people, Bomet, and listen to it. I want my answer, German language. That's why you want to know if it's so bad. Sorry, I want my phone lost in German embassy. Oda. I don't know, mommy. I faint, you know. Adebayo Yusuf Olatunji.
awon fi apo iwe iranse kan ranse mommy efenti ke tu gbo eleyi na won bo nti de o lagbara bo to Adebayo Yusuf Olatunji so o won ni olotu eku atunse won ni isele kan sele laipe o ni omobirin kan to so fun mi pe ohun nidi oko mo fa ore mi fun olotu ase arabirin yi o ti ni oyun lati Libya ko de so fun mi enikankan oni ko so fun enikankan oni arakunrin yi pada mo bo ti loyun o pada mo bo ti loyun arabirin daddy itan te so yi won o ka bi n ba kuro lori eto yi ko papo mo ti eyi ta so lowo lowo to e pe mi leyin eto yen Mr. Adebayo Yusuf Olatunji e jowo e pe mi ni eyin eto yi nitori pe a o dupe mu eto yi wa si ibi ipari aba won ti iya mi to pe wole yin so ni pe awon gbe eto arabirin lowo lowo o so wi pe gbogbo meta ilu Germany lohun bi meteta si amo ohun ti an gbo ni pe o bi omo meji si ilu Italo o si bi kan si ilu Germany to ju gbogbo e lo e je ka ran arabirin yi lowo nitori ara re ko o bi ko se wi pe nitori awon omo yi bi arabirin ba ti e dese kan bi keji si ilu Germany awon omo yi o lese idi ti mo fi ni ki ijoba apapo ni iyen ijoba wa Nigeria e nilo ati da si oro yi e ba wa ro titi awon omo kekeke yi alaise lawon omo yi o awon omo yi o dese o jeje won lo joko sorun ti toko ti yawo fi pe won wa sile aye mo be yin mo ro yin ijoba Nigeria to e ba mi share go video yi kaakiri e je ko dodo ijoba papa na won nilo ati ran arabirin yi lowo abi e sile woju Germany gan ijoba Nigeria e gbe na wo won ni oju ki lo fa to fi ma fi deport eyan wa silu Nigeria lai si pali lai si traveling certificate iyen TC lai si lowo re e si ju wa si Nigeria be ki lo fa ko ye ko ribe o ko ye ko ribe ijoba Nigeria akoko re en lati dide iya ogboro je arabirin yi gbe o iya ogboro je arabirin yi gbe o ti lo aka imoye odun ni ilu ajeji yi e ko wa fi ranse be o da o hello kola hello sir e ma kale yes sir share the program ten sheta very ma right the woman is one is the woman ya wa ni Jakarta estate right now. Oh, she yes. Still alive. Very. Sọ́ọ̀rí ẹyin. Bẹ́ẹ̀ni. Àlùkọ́ tó sọ ni wípé àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Germany ló ti bí wọn kò ṣe lè tó bí ní Italy according to what they said. Okay. And àwọn ọmọ yẹn wọ́n lè sọ German language fluently. Bẹ́ẹ̀ni. Kò níwèé ni wọ́n ṣe lọ gbé. Kò níwèé lọ ṣe gbé. Lóru yẹn. So àwọn ọmọ náà níwèé náà nìyẹn. Ṣẹ́rí sà tó bá jẹ́ German citizen. For those that have lived in Germany before, if you are not German citizen, tẹ́ ẹ bá bí ọmọ nífẹ̀ẹ́ ọ ò lè gbà, you have to stay for some years for you to get it. Okay. Ó dà mọ́ mi, kí ni ọ̀nà àbáyọ báyìí, ọ̀nà owó láfi lè gbà ran arábìnrin yìí lọ́wọ́ mọ́? Sí mo ṣe as a phenologist, right? Yes, ma'am. Part of my course ni immigration. Okay. Sọ́ọ̀ mi yẹ mi. What they will do now ni wípé tí wọ́n bá rí ẹni tó lè help ẹ̀ a solicitor in Nigeria. Okay. To take them to Germany embassy. Okay. And explain to them because àwọn ọmọ yẹn máa tó age kan kó tó di wípé àwọn fúnra wọn ló máa gba ìwé ara wọn. O da bo lowo lowo bayi mo mi. Age yen.
ama a le ma wo awon mo yi bayi mo mi ìjọba Nàìjíríà náà ń gbọ́ báyìí wọ́n tilẹ̀ gbọ́ bullshit yẹn bullshit wọ́n gbọ́ yẹn. Nàìjíríà our government is bullshit. Bullshit. Because kini tí wọ́n bá train àwọn immigration wa dáadáa láì jẹ́ pé kó máa di drug sínú box àwọn èèyàn àti máa jalè ní airport bí wọ́n ṣe dé tí wọ́n rí pásítọ̀ lọ́wọ́ àwọn ọmọ yẹn ó yẹ kí wọ́n dá wọn padà straight away sínú plane tí wọ́n bá gbé wọn padà tí ìlú yẹn reject ẹ tó jọ wá sí Nàìjíríà tó reject ẹ ẹlẹ́kẹta wọn fún wọn níwèé. Wọ́n fún wọn níwèé ni. That's right. Ó dà mọ́mì mọ́mì wọ́n ti wá wà ní Nàìjíríà báyìí kí lọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ ni wípé ibi tí àwọn ọmọ yẹn bá wà ń pè kí wọ́n bá lè gẹ́ in church tí ọba ìṣẹ́ owó ni Nàìjíríà máa ń gbójúlé jù right. Ibi immigration officer bá kó wọn tó lọ dọ́pọ̀ wọn ní German embassy. Okay. Kí wọ́n tó gẹ̀ sí any German airline tó bá wọ́n sí Nàìjíríà wọ́n pé wọn àwọn ṣẹ̀bí àwọn ló ń ṣe ní airport wọ́n ṣe wọ́n sínú plane wọn pé they are not coming here because they coming from their country without no paper. Therefore àwọn ọmọ citizen tí wọ́n jẹ́. Ẹ ṣe mo dúpẹ́ mọ́mí. Tó bá jẹ́ wípé immediate tí wọ́n dé yẹn wọ́n dá wọn padà wípé kì í ṣe citizen Nigeria because she did come with Nigerian passport so àwọn nìkan lọ tẹ̀lé nínú ìlú wọn wọ́n fẹ́ padà. Ẹ ṣe mọ́mí. Tó ẹ ṣe adúpẹ́ o kò ní bàjẹ́ fún nígbà kankan ó kábọ̀ mọ́. Tó wọ́n ní amúkùn ẹrù ẹ̀ wọ́ olókè lẹ̀ ń wò ẹ̀ wo ìsàlẹ̀ òkè lẹ̀ ń wò ẹ̀ wo ìsàlẹ̀. Ọmọọba Crown Adeoye ní but she said she born her first born in Italy and born the second one in Germany. She need to stand on her statement. Mama S kí ni ma ṣe o. Ó dà èmi gbọ́ fúnra mi wọ́n wọ́ ọ̀nà àti ìgbà àwọn arábìnrin ìlẹ́kùnrẹ́rẹ́ kó sọ̀rọ̀ igi.